lónìí orí mi àfire. ẹ mọ́ jíire lóko lé àfẹ̀bòjò jíire ní sàárẹ̀. bí mú fúlìyà àtàdùkẹ́ olórí ẹ̀wà ìbá ti jíire àbùṣebùṣe. ilé ọmọ ọlọ́jọ́ mi màmá Aisha màmá Fausia ilé aya wọn nílẹ̀ Ìbàdàn. olójú arédè ẹlẹ́yinjú ẹgbẹ́. ẹni ọkùnrin wò tó gbárí mú oníbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ẹni a sì jálè ẹni. ńlẹ́ pupa yẹmí eyín fún jowó. arẹwà kẹ́ pàtàkì tí mo rí tí kì í bínú. olólùfẹ́ mẹ̀kúnnù ìbejì Nafisat Àbíkí Adé Akórèdé ọmọ wọn lábẹ́ òkúta Ẹ̀gbá ọmọ oró lọ́tà. bí mi ò bá kí ẹ bí mi ò bá kí ẹ Nafisat wá bínú ọmọ wọn lọ́ba àmọ̀dé afúnlẹ́gba. bóyá jẹ́ sáré lu àwọn bàbá rẹ kí n tó lọ sílé bí wọ́n gbé fẹ́ ẹ láya. ilé ọmọ ọjà ní mògún ara àjámọ̀ ọmọ ojú pọ́n roro àjà ń rẹ̀ dòdò. à ń torí ọjà jà ọjà ní kí ni wọ́n ń ṣe lẹ́kùlé òun. apọ́npẹ́po rẹ̀ òun là ń kọjá. ọmọ ẹlẹ́mẹ̀rẹ̀ ọmọ agbóǹgbò àkàlà. ògo kó tó kó dàgbà òní dàgbà yàrá yé ayé òní dí ẹ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan. bámi kí gbogbo ará Cairo pátápátá sọ pé Nafisat ti ń kì wọ́n délédélé. bàbá ń gbóhùn mi ọmọ aláṣẹ ló ń gbẹnu sọ. nílé bàbá yín obìnrin ò gbọdọ̀ máa wo awo egúngún lóbìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lóbìnrin lè mọ̀. bóbìnrin bá fojú kóró gbé Ẹ̀gbá ọmọ oró lọ́tà lákéjọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. ìsàlẹ̀ oró wá sí máa dùn gbàyùgbà. ṣé kí n mọ́ parọ́ kí n má tàn yín kún fúlìyà àti rẹwà lóbìnrin. ó dá mi lójú ẹwà ètò gbádùn kẹ́ lóbìnrin ò sọ kan ròdòròdò. àgbo fọwọ́ pa ó ní tirẹ̀ àdàgbà ó mu nítòsè. ó yá kó pẹ́ bọ́mọ owó tí pẹ́ lé arọ́. àtijọ́ péjọ sọdún èyí ká tún ṣe tẹ̀mí tọkọtọmọ lọ́lá olúwa. ilé aya ẹwà ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tí mara lé lẹ́rú. ìlú Ìbíkúnlé ìlú Àjàyí ìlú Òdòǹgbò kẹ̀rí lójú ogun. ìlú Ìbíkúnlé alágbára jáyàjáyà. ìlú Ìbíkúnlé tó kòkò sáré. àgbàlá Ìbíkúnlé jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ. Ìbàdàn kúrè Ìbàdàn bèrè kó o tó wọ̀ níbi o lè gbé jàre olóhùn. Mufuliyat ó ti jáwé pẹ́pẹ́ kó pẹ́ láyé. ó ti jáwé tẹ̀tẹ̀ lọ́lá olúwa ó tẹ̀lẹ̀ ìpẹ́. wọ́n lẹ́gbọ́n Ẹ̀gbá tẹ́rí yẹn gbọ́dọ̀ jó lábẹ́ ọdán. wọ́n bá jó lábẹ́ ọdán aṣọ ni bàbá yín fi kọ́gi. ọ̀dẹ̀ ògbè yín wọ́n ròde lọ́jọ́ ọmọ Olúgbójọbí. Olúgbójọbí ni yín ọmọ oníbẹ̀bẹ̀ aṣọ. wọ́n léwúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí. wọ́n léwé kéwé lẹ́nu bàbá yín jẹ tí fi sanra. àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí. wọ́n léwé kéwé lẹ́nu bàbá yín jẹ tí fi sanra. ọmọ Olúgbójọbí ọmọ aṣẹ́ tí mú mi kíkan ìsàlẹ̀ oró wọn á sì máa dùn yùngbàyùngbà. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹ ẹkọdún kó yabo fún ẹni tilé tọmọ. o ò ní mọ̀sí o ò ní ṣe kòǹgẹ́ ìbànújẹ́ lọ́lá olúwa o ò ní gbé ní bùgbé ìyọnu. iwájú lójúkú ń gbé iwájú ló mọ̀ lọ o ò ní rẹ̀yìn láíláí. ọ̀rẹ́ bí ìbejì rí ọ̀wọ̀n Nafisat Àbíkí Adé Akórèdé ló ń fèyí kì ẹ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní ìbejì rí ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.